Ẹ kú dédé àkókò yìí o ẹ̀yin ará wa nínú ilé. Ìlú Ọ̀tà náà la ṣì wà níbi tá a ti ń ṣe ọdún egúngún lọ́wọ́. Eégún òkìkí òpoṣù ariwo kì í pọ́jọ́ àti eégún afẹ́bíọyẹ́ àwọn la mú wá nínú fọ́nrán yìí. Ṣùgbọ́n lákọ̀ọ́kọ́ ẹ jẹ́ ká lọ wo eré orí odó òkìkí òpoṣù. A ti wà ní òkè ìwòyè ní ìlú Ọ̀tà ní Ìjànà quarters láwa yìí níbi tí eégún òkìkí òpoṣù tó ti máa gun orí odó. Captain òkìkí ló ti jáde tó ń forí balẹ̀ fún àwọn olóyè yìí. Ìyálóde ẹkọ àfìdíbalẹ̀ ńbẹ, àrẹ̀mọ onílògbò Adébọ́lá ẹkọ àfìdíbalẹ̀ ńbẹ o, Alhaji Mọ̀rúfú Ọlọ́pọ̀ndà àti gbogbo àwọn èèyàn jàǹkànjàǹkàn níkàlẹ̀ gbogbo yín mo kí o. Kábíyèsí Oríkọ̀tún ẹkọ àfìdíbalẹ̀ ńbẹ. Òkìkí òpoṣù ló ń jáde bọ̀ yìí. Òkìkí òpoṣù ló ń fi orí balẹ̀ fún àwọn ìyá àgbà ọ̀jẹ̀ yìí. Kábíyèsí Olórúbà ẹkọ àfìdíbalẹ̀ ńbẹ o. Kábíyèsí Àjànà Ọba Olúṣẹ́gun Clement Akínyẹmí ẹ máa wọlẹ̀. Òkìkí òpoṣù ló ń fẹsẹ̀ rájò yìí. Òkìkí ló ti pàṣọdà yìí. Ó ti dé ìdí odó, ó ti ń ṣe àwọn ètò tó máa ń ṣe kán tó gun odó. Àkàngbó, Àkàntọ́, Àkànfápáwú, Àkànfẹ́rẹ̀gìjòbí. Òkìkí ló ti wà lórí odó báyìí. A jẹ́ ká lọ gbọ́rọ̀ lẹ́nu Òkìkí o.
àtàwọn eégún akéwì tó wà ń bẹ̀ ó yá o. Ariwo ní ìpọ́jọ́. Wọ́n ti gbẹ̀mí méje sí ayé lọ́jọ́ òun mi lọ. Ọjọ́ bá lọ pẹ̀lú ọmọ nílẹ̀ jẹ́. Kọ́tàkà òsì dánù. Wọ́n ní burúkú ní tẹ̀sán. Báwo àlùbẹ̀ ni wọ́n ní kí wọ́n wá? Bẹ́ẹ̀ni dákẹ́jà rẹ̀. Ó dákẹ́. Bó bá bọ̀ ó kú. Bó bá bọ̀ ó yè. Ó kú lọ́dọ̀ wọ́n pa aṣọ mọ̀ yá àkọ́ṣe. Òkìkí òkòṣù. Òkìkí òkòṣù. Ariwo òkòṣù. Kí ló dé? Ẹ wálé ẹ ṣe sùúrù. Ẹ wálé ẹ ṣe sùúrù. Òkìkí òkòṣù. Ibi gbogbo ní máa ra àwọn àdàbà lóhùn. Ẹ̀ẹ́dẹ́gbọ̀dọ̀ yóò yà wá. Ìdíjọ́ gbọ̀nsù. Ariwo ní gbọ́jọ́. Ọgbọ́n ọjọ́ ọmọ gbọ̀nsù. lẹ́yìn tí Òkìkí ti sọ̀rọ̀ lórí odó pẹ̀lú àwọn eégún akéwì tí wọ́n wà ń bẹ̀, ó dárin, ó ti bọ́lẹ̀ báyìí. ẹ sún mẹ́yìn, ẹ fún Òkìkí láyè.
aṣọ yíyí bẹ̀rẹ̀. ṣe a rí i pé style Òkìkí fi bẹ̀rẹ̀ aṣọ yìí. Òkìkí ti di aláǹtakùn tó bá fi inú ta àfẹ̀yìntà. ẹ fún Òkìkí láyè, ẹ jẹ́ kó ṣeré. Eégún tó ń ṣeré ni Òkìkí. ṣe rí bó ṣe ń lọ. tó bá gbé ayíbírí aṣọ, tó bá gbé ayíbírí aṣọ. Òkìkí ló ti dé di aṣọ mi báyìí. ó ti gbé aṣọ mi. aṣọ ti ẹlẹ́yìn ló tún yí yìí. ó ti yí. wọ́n ló tó Òkìkí aṣọ yìí pọ̀. Baálẹ̀ Ṣaka ọmọ Òkìkí Òpoṣù ariwo pọ́jọ́. ẹ̀yin èrò yìí ti pọ̀ jù, ẹ fún Òkìkí láyè, ẹ jẹ́ kó ṣeré. ṣe é tún rí àrà, ó ti bolẹ̀ gẹ̀rẹ̀jẹ̀. ṣe rí bó ṣe ń lọ. ó ti wà lórí ìjókòó nílẹ̀ báyìí. ṣe rí bó ṣe yí. lórí ìjókòó. ẹ rí pé Òkìkí eégún tó ń ṣeré gidi ni. bó ṣe ń sọ aṣọ bẹ́ẹ̀ láriwo ń ta. Òkìkí Òpoṣù ariwo òpọ́jọ́. ẹ ti rí àrà tó dá lórí odó. eré ti ìrọ̀lẹ́ la máa lọ dúró dè báyìí.